Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra o. Àgàgà ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra o. Mo fẹ́ràn ìyàwó rẹ. Ọ̀rẹ́ wa la jọ jẹ́. Mo fẹ́ràn rẹ. Ọ̀rẹ́ mi ló jẹ jẹ́. Ẹ ṣọ́ra. Ẹ ṣọ́ra. Gẹ́gẹ́ bíi wáàsí tí Sheikh Akegbagóòlù sọ lórí àwa obìnrin. Ẹ wo tó fọ́ọ̀lù tí ibà ṣe pé láwọn ẹni tán tún ro ọ̀rọ̀ padà tí wọ́n dẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ àlùfùlání. Má sọ ṣókí nínú kinní. Irú tó fẹ́ ṣẹlẹ̀ sálùfùlání rèé o. Ọpẹ́lọpẹ́ rìkọ́dín ẹ máa rìkọ́dín gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ máa rìkọ́dín èyí tán ń gbé kiri yẹn. Mi ò ní táìmù fún gbogbo yẹn. Kò sọ́rọ̀ ń bẹ́ẹ̀. Kò sọ́rọ̀ ń bẹ́ẹ̀. Kò sọ́rọ̀ kódà kò sí ẹ̀ sọ́rọ̀ ń bẹ́ẹ̀. So ṣé rírú eléyìí ń ló fẹ́ ṣẹlẹ̀ sálùfùlání tán fẹ́ ṣe fálùfùlání nìyẹn. Ọpẹ́lọpẹ́ oorun bíi àìmọye ọ̀sẹ̀ tán ti tẹ́nìyẹn sùn nínú yàrá àlùfùlání tó ti mú gbogbo síkírìtì inú ilé àlùfùlání. Gba bàbá yẹn bá ń lọ ọwọ́ ẹ̀ yóò yà ń fọ́tò. Lórí bẹ́ẹ̀dì ìyàwó àlùfùlání ṣó yẹ kírú nǹkan báyìí ó wáá tún ṣẹlẹ̀ kó wáá jẹ́ pẹ́ nìyẹn ni yóò tún sọ sẹ́wọ̀n. Ìní pé oore ṣòro ṣe o. Ẹ ṣọ́ra o. Ẹ dẹ̀ mọ́ fọ́ọ̀lù sórí pé wọ́n fẹ́ ràn mí lọ́wọ́. Ìyìn obìnrin kan fẹ́ mú mi lọ́ọ̀lú èbó. Ìyìn kinní kan ẹ jẹ́ mo yóò yà. Irú wọn ni Bukki jèsè yìí. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ó ní Genesis gbowó lọ́wọ́ òun. Ó tún ní òun lè ṣe nǹkan fún ọkùnrin. Ó tún fi ń polówó ara rẹ̀ ni o. Ẹ gbọ́ ohun rẹ̀. Míṣe òun lè gbé tójú bẹ́ẹ̀ lọ sílẹ̀ fọkùnrin tó bá wá yá jù sẹ́wọ̀n. Tẹ́ ẹ sì jọ pátá ẹ jọ kún. Ìwọ pẹ̀lú ẹ̀ mọ̀ lẹ́jọ jù sẹ́wọ̀n. O wá ti rí àwọn ẹni bí ẹni o ti yalé kiri o ti lọ béèrè kiri ní gbogbo sẹ̀lẹ̀ ìgbésí ayé wọn ti pè ọ́ pé kó o rìpẹ́ǹtì. Wo ohun tó sọ lẹ́nu. Ká tiẹ̀ wá ní rìkọ́dì yìí ti pẹ́. Bukki jèsè ìkànìọ́ aláìda èèyàn ni ọ́. Ọkùnrin wo ló fẹ́ yà sọ̀rẹ́ mọ́? Kò lè sí wàláì kó o gbé ilé fún ọkùnrin. Kò lè sí àlùbáríkà ńbẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ rán àwọn blọ́gà jáde pé kán máa bàyàn jẹ́. Láì lọ sẹ́wọ̀n kan ba orúkọ èèyàn jẹ́ ẹ̀yin nu ọlọ́nà. Owó gbígbé fún wọn. Ilé gbígbé fún wọn. Mọ́tò gbígbé fún wọn. Ipe ẹ kúrò lórí òótọ́ ẹ máa purọ́ kiri. Àwọn ẹni tí òye ń pa yóò padà wá yé wọn o. Yóò padà wá yé wọn. Ẹ wo ayé Bukki jèsè. Ẹ tẹ́tí ẹ máa gbọ́. Bàbá wa kẹ́ ó gba góòlù. Ọlọ́run ò ní gba làákà yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí nẹ́ẹ̀tì wáàsí tẹ́ ẹ ṣe wàláì gẹlẹ́ bí eléyìí ni. Ó yá Genesis kó sínú pàkútéèṣù. Àtẹni tó ó kó sínú pàkútéèṣù ẹ mọ gbọ́tọ́ tí ìkà ẹgbọ́n ti ń tu lẹ́nu. Òun àti Maureen sì dogun ti bàbá yìí o. Wérewére ni Maureen sáré jáwọ́ o nígbà yẹn tó gbọ́ gbogbo kinní. Òun wá tún wá padà sẹ́yìn gbà ọ̀rọ̀ ń jábọ́ kiri. Ẹ rí gbogbo bá a ṣe ń búlọ́ọ̀gì ẹ̀ kò lè sọ̀rọ̀. Ẹ máa gbọ́ lẹ́nu Bukki jèsè. Lẹ́nu Bukki ìkà. Ó sínú jèsè o. Bukki ìkà ni ẹ́. Bukki wàláì. I know everything back to back. Sori Láídé tó dárúkọ lórí ṣò lálẹ́ ìyẹn bàbá sọ bó ṣe jẹ́ fún ẹ. Ṣé ò ń gbọ́ mi? Bàbá Genesis ò tí ì má rì ìgbà tó mọ Láídé yẹn. Láídé ń gbé nílùú òyìnbó lóòótọ́. Bàbá ń gbé ní Nàìjíríà. Bàbá ò mọ anything nípa UK. Bàbá meet Láídé. Láídé bàbá máa ń gbàdúrà fáwọn èèyàn. When you see my father that is not picking people in diaspora's call. Tẹ́ ma ní bàbá ò pé phone. Bàbá has his reason for not picking people's call. When bàbá used to be bàbá dead. Wọ́n máa pe bàbá wọ́n jọ ń sọ̀rọ̀ wọ́n jọ ń chat. Ó jẹ́ kó yé bàbá pé Láídé jẹ́ kó yé bàbá pé òun ò lọ́kọ. Maureen, èmi ń ṣàlàyé fún ẹ̀sìn o. Láídé jẹ́ kó yé bàbá pé òun ò lọ́kọ. Bàbá was a man then. He told us his story. He was struggling. He was trying to make ends meet. Bàbá ń lo ilẹ̀kọ́ fún church. Wọ́n lé bàbá kúrò ń bẹ̀. Bàbá rí ilẹ̀kọ́ tó fẹ́ rà. Wọ́n need 1 million láti ra ilẹ̀ yẹn. Láídé tó fẹ́ fẹ́ bàbá. Bàbá never knew Láídé was married.
ase Laide Mary ko jewo fun baba baba o de de United Kingdom ri lati mo pe Laide Mary baba so pe every time lo npe ohun aro losan lale ase ti oko Laide ba ti lo si bise ni Laide ma npe toko e ba de wa le o ma bo ta lo pe abako mi o ye yin baba de fe ra ile relationship e continue be yen Laide will go to Nigeria we go and see my father am I communicating baba ko Laide was a smooth operator. She played that role properly. And who is Baba? Baba didn't know you bore kole mo biya koko shele. Baba was, you know, ojo we got Baba fell Laide ni. As a matter of fact, and to work with Baba, and joke up I can see how serious you had to this girl. She omo you suffer upon who to marry. Immediately, tiba Baba pe Laide to marry Baba suffer upon who fell Laide mo. Because Maureen, o pota o so pe ya 60 ni Laide I pe baba ngbowo lowo e baba wa ipa ti baba wa on wa fe se mo o wa so pe ti dagbaju Maureen be go Olorun be nu e se fe to lo se ngojo to se gbaye bonful mo ti ni mi ni bu e anti Maureen mo ti ni mi ni bu yin unfortunately omo ndo kan na de ni wa o de so pe o di yo nje fara won anti Maureen anti Maureen ti ba bu yin lale e ma binu anti mi e ma binu se gbaye iwo nko o ti paro lo o ati baba fe plan pe lati fe ra won o je le baba kuro ni ile kekere ton lo baba je ri le 1 million naira ni le yen if you people can recollect baba ti so story yi ri Laide de gbowo sile ebi gan le se mo ba yo ko ti mo fe fe to de wa in need ti o ni nkankan I will support that iro ni o eni to bi mo fun oko le yin o ni nkankan o ojule ni o iro ni pa npo lowo oja ni o igbire irun po nbe owo sile yen baba genesis o mo pe o ti ni oko loyinbo eyin olori buku te wa loyinbo se gbaye agaga london abi ko ti mo so ye yin o je pe owo sile won ra ile after to ra ile la shiri tu not ni baba ri pe Laide loko baba pinu pe o loko o so fohun baba je lohun o se mo bi baba se so pe won o se mo Laide tried all her best for baba to settle with her baba de so pe no awon o le fe o loko awon ti e ti koko gbese awon o de gbese because awon o mo pe o loko baba de put a stop to all that relationship now Laide that ohun ni mission eyin okunrin wa careful o to bi ba se lot of things fun yin e je wa careful bi a ke je ko ma wa nu record ke mo pe se gbo bayi lo se fun yin because they are gonna use it against you. Shasha lo biri ti o ni lo against yin. Iba ti Laide wa ni iwo igan ni the best. Bo se lo report baba lalagbon niyan. O wa so pe baba o lo ogun fohun o fi gba 1 million lowo ohun. Se gbaye. Ipo fi ra le church. Laide o so nkan to transpire o. Sugba baba mi o mo yan gba yan ko ni eyan sugba o ni Olorun. Baba sukirikiri baba su panti lo to. But Olorun vindicate e. Because Maureen solale pe kilode to se su panti Maureen get your facts right if you don't know some things come to people like us we will put a light in se gbaye ohun ati Laide yen ni isin o na ri so o o na ma ri so tan jo so pelu Bukki o Olorun a duro tin ona yala anti Maureen le je ki so fun yin lale se n gbo mi isoro ni ke yan ma binu si en tolorun yonu si ah eh nkan to sele ni ti ti Laide to so niyan o Laide wa lo so oni baba mi oni Genesis oni ologun fohun ni o gba 1 million lowo ohun won mu baba won ti won mo le loto won de se findings won won ri pe gbo allegation yen was mere lie won de fi baba sile nkan to sele nbi ti Laide niyan Maureen o tu so lale o so pe Genesis wo gbogbo nkan to so ti o ni evidence Maureen Olorun a tarije tori o ti se iwo gan Olorun ma keyin si Maureen o tu so kokan lale o so pe ko lowo Genesis come and hug me to ba tin hug won yen o n gba irawo won ni Maureen let me just iwo na so ani audio yen lowo Olorun seun ani audio yen lowo iwo na so e lo wa bi careful gidi lori nkan to sele yi eyin eyan wa e lo wa bi careful lori nkan to sele yi gidi te ba wa bi careful wa light ala eyin okunrin ati fun kini eni Olorun ba si ti duo ti ko se mo da laamu eyin blogger te n pe ra yin ni jamali suna se gbo di aye bayi nisin ti yin na fe to de
te confess e fenu je fenu mo e si wa fenu su bi adan ni agbara olohun gbogbo awon ni te den di te mo yi gbogbo won na loke e tan pe labuja won pe labuja ngba iwa nu yin o da won le pe yin eni ti osogun e lo sogun eni to ti se nkan lati ejo te tun pe ri pe n bayi ni nse te wa mu enu kankan kan so yoro loro te wa fi bagbe si aye eyan je eyin nu olorun nje gbo eleyi ko ko gbogbo eyin okunrin lo.